ọmọ ẹni lọ̀la ẹni. Wọ́n ní bí àbádàgbà tí a dògbó, ọmọ ẹni ní sílédè ni. Ọmọ làdèlé, ọmọ nìgbẹ̀yìn. Gbogbo òbí ẹ dákun ẹ má fọ̀rọ̀ ọmọ ṣàwàdà o. Kélédùà kó jẹ́ kí ọmọ ó sanjọ́ fún gbogbo wa àti fún gbogbo bímọbímọ. Káboyún ilé kí wọ́n bí tìbìtìrẹ, kí gbogbo àgàn kí wọ́n tọwọ́ àlàbòsùn, kí gbogbo ẹni tí ò tíì bí kí wọ́n rí ọmọ bí, kí gbogbo ẹni tó ti wá bí kí wọ́n má yàn kú, k'Olúwa kó fún ẹni tó ń wá ọkọ ọlọ́kọ ire. Kélédùà kí ó ṣe aya lálùbáríkà ní rírí fún gbogbo àpọ́n. Ẹ sàmí, ẹ gbétò àmì mì, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ. Lénìí a ò ní ṣubú dànù, a ò ní rìn níjọ ibi ń pọ̀nà, a ò ní tẹ̀lẹ̀ níbi ilẹ̀ ti lójú. Àtẹ̀pẹ́ báyìí lẹsẹ̀ tẹ̀nà, bá a bá ti ń lọ báyìí tá à ń bọ̀, Ọlọ́run ò mọ̀ sọ wa. Ẹ lẹ́ ń bẹ̀ wò, ẹ kú gbádùn, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ.